kéré o, kéré o, kéré o, lónílé lálejò lọ́mọdé lágbà. Ibí yìí ni Yorùbá ń pè ní oríta mẹ́ta. Oríta mẹ́ta ọ̀nà òkò. Oríta mẹ́ta ọ̀nà òkò. Lúbúlúbú ta ni ó lọ sọ́jà alẹ́ o? Èmi ò lọ o. Ǹjẹ́ o lè bá mi ra ayọ̀ àti rúbọ̀? Mi ò tiẹ̀ lọ mọ́. Ǹjẹ́ o bú mọ́? O bú mọ́. Kí ló ń jẹ́ mọ́? Mọ́ládé. Kí ló ń jẹ́ adé? Adéṣípò. Kí ló ń jẹ́ pò? Òṣèré. Kí ló ń jẹ́ ìṣẹ̀rẹ́? Ìṣẹ̀rẹ́ ọmọyọ. Kí ló ń jẹ́ ọmọyọ? Ọmọyọ àkókò. Kí ló ń jẹ́ àkókò? Àkókò òrìṣà. Kí ló ń jẹ́ òrìṣà? Òrìṣà aláyé. Kí ló ń jẹ́ aláyé? Aláyé ọlọ́run. Kí ló ń jẹ́ ọlọ́run? Ọlọ́run èkòló. Kí ló ń jẹ́ èkòló? Èkòló ajúbà. Kí ló ń jẹ́ ajúbà? Ajúbà arẹrẹ. Kí ló ń jẹ́ arẹrẹ? Arẹrẹ mògùn. Kí ló ń jẹ́ mògùn? Mògùn onírè. Kí ló ń jẹ́ onírè? Onírè afọn. Kí ló ń jẹ́ afọn? Afọn oníyẹ̀. Kí ló ń jẹ́ ìyẹ́? Ìyẹ́ òkè. Kí ló ń jẹ́ òkè? Òkè ilẹ̀. Kí ló ń jẹ́ ilẹ̀? Ilẹ̀ òwú. Kí ló ń jẹ́ òwú? Òwú aṣọ. Kí ló ń jẹ́ aṣọ? Aṣọ moro. Igi lóró. Aṣọ moro. Igi lóró. Aṣọ moro. Igi lóró. Aṣọ moro. Igi lóró. Àwọn àṣà Yorùbá lélẹ́yìí. Ẹ má jẹ́ káṣà wa kó parẹ́ ní ìlú òyìnbó àti ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo wíire àbí n ò wíire o? Mo wíire o.